Ibẹ̀ òní fún ọjọ́ kẹsàn-án oṣù kẹfà àkọ́kọ́ bílíọ̀nù kan náírà ẹgbẹ̀lẹ́gbèjì kan náírà ní iléeṣẹ́ ìjọba tó wà fún ọ̀rọ̀ káràkátà nílẹ̀ Nàìjíríà pẹ̀lú ilẹ̀ òkèèrè ni wọ́n ti fẹ́ yà sọ́tọ̀ fáwọn tó bá ń kọjá òkè òkun láti ṣàtìlẹ́yìn fún wọn lábẹ́ àkóso ètò tí wọ́n pè ní AfCFTA, ìyẹn ní ìdókòwò káràkátà káàkiri ilẹ̀ adúláwọ̀. Èkejì, ọ̀rọ̀ Ebola tí ó ti ń bá wọn fẹ́ra láwọn orílẹ̀-èdè míì. Torí kó má bàa débí, ààrẹ Tinubu ti yọ̀ǹda owó tó ń lọ bí bílíọ̀nù 10 náírà gẹ́gẹ́ bí owó pàjáwìrì fáwọn iléeṣẹ́ tọ́rọ̀ bá kàn kí wọ́n lè ṣe iṣẹ́ tó bá ní í ṣe kí ọ̀rọ̀ Ebola kó má bàa wọ ilẹ̀ yìí. Lákòótán, iléeṣẹ́ SEDC, àjọ pàtàkì tó wà fún ìdàgbàsókè ẹkùn ìlà oòrùn gúúsù ilẹ̀ Nàìjíríà South East Development Commission, wọ́n farahàn níwájú ilé ìgbìmọ̀ aṣòfin àgbà lánàá. Àbábọ̀ ẹ̀ sì ni wípé wọ́n ní kí wọ́n wá ṣàlàyé bí wọ́n ṣe ná owó tíjọba fún wọn lópin ọdún tó kọjá nínú owó tó jẹ́ ìṣúná tí wọ́n fẹ́ ná lọ́dún yìí. Wọ́n sì ní àlàyé ń bẹ lórí ẹgbẹ̀lẹ́gbèjì 3.6 náírà, èyí tí wọ́n ní wọ́n fẹ́ mọ àlàyé bí ìnáwó ṣe lọ láàrin yẹn. Eléyìí fẹ́ fa èdè àìyedè àìgbọ́ráyé, ṣùgbọ́n wọ́n ti fún Mark Okoye àti àwọn ọmọ ìgbìmọ̀ ẹ̀ láàyè láti tún lọ túnṣẹ́ kọ kí wọ́n wá ṣe àlàyé níwájú ilé aṣòfin. Ibẹ̀ òní fún tòní kò jù bẹ́ẹ̀ lọ, a tún máa ṣàlàyé ńjọ́ mi.